Shele. Ignore Tinubu campaign rumor. I won't endorse him for second term. Sultan of Sokoto. Chongbo. Shoti yé yín báyìí. Ṣé tí ń bá. Èmi ò ti expect anything lesser. The Sultan of Sokoto, Saad Abubakar, has urged Nigeria to ignore the rumor that he endorsed President Bola Tinubu ahead of the 2027 presidential election and declare he will not endorse him for a second term. Tó jẹ́ sí wípé Sultan of Sokoto ó ń jẹ́ kó yé gbogbo wa wípé anywhere tá bá ti gbọ́ wípé òun o as a Sultan ó endorse Tinubu continuity ní 2027. Ó ní bàbá ńlá arọ́ ni irọ́ tó jìnnà sí òótọ́ pọ́nbélé òun ò bá wá lu Tinubu second term tó já sí wípé àwọn ò fẹ́ Tinubu second term Tinubu ò ní ṣe second term ló ń sọ yẹn. Sultan of Sokoto ṣó ti rí ṣé ìwọ náà expect the same thing ó bá ẹ níjàfù àbí lójijì kò bẹ́ẹ̀ mi níjàfù kò bà mí lójijì o láíláí èmi mọ̀ wípé a máa débi bí of course yes wẹnu lẹ̀kọ́ wẹnu ọkọ ó ti gbàgbé àdó olóró Christmas time mẹ́hàn mò ń bọ̀ bí tí ìdè wá wo fídíò. President Bola Ahmed Tinubu has done it again as a man that is prepared for this job. This is how you know a leader with clear direction, vision, mission, and focus. Today, he called the vice president. He said, come, now that we have recorded progress in constructing road in Nigeria, giving access to businesses, it is time for us to give Nigerians jobs. Listen, let's industrialize our country. It is time for us to industrialize our country so that our youth will have jobs. What did he do? He said, I want you to go along with some governors, go to Benin Republic and study their industrialization model. Listen, we cannot be posing as the giant of Africa whereas we don't have anything. Listen, let's learn from those that have done it before. Go to Benin, study their model, and we will replicate it here in Nigeria. And by that, our youth will have jobs. And today, the Vice President, Kashim Shettima, led delegates, governors, and other delegates to the Benin Republic, and they visited industries to study model that they want to replicate in Nigeria. So isn't that a good news for us to celebrate? Governors of different states also pledged to adapt the model, saying it offers practical solutions for reviving textile production, processing agricultural products, attracting investments, and creating thousands of jobs. From time to time, African countries must, as a matter of interest, go around and compare among themselves how far they are going ahead in developing opportunities that will create prosperity in Africa. By the time we have these things in place, it's going to be history because you engage everybody from the process, from the farmers, the system itself, and the value creation and then the value chain. I'm glad that we came together with Mr. Vice President to see a practical manifestation of what we've been talking about. We were earlier in Ethiopia to see what they've done, and now we're in the Benin Republic to learn from the mistakes they've made and the positive effects of and impact of the process of the industrial processing zone. These are all things that have comparative and competitive advantage in our state, that we can take the experience of this place at our places and then see what we can do to alleviate the suffering of our people. The visit is set to form part of Nigeria's broader strategy to accelerate industrial growth, strengthen agricultural value chains, and drive economic diversification through public-private partnerships. Sultan lóhun endorse bàbá Tinubu second time. So, kò sí Tinubu continuity. Mi mọ̀ wé kọrin yẹn. But bí bá yẹn gbá yẹn Tinubu continuity. Sultan, ibi tẹ́ fẹ́ gbà yọ sí bàbá Tinubu lélẹ̀. Nígbà tẹ́ ti lọ láìmọye ìgbà láti lọ fọ̀rọ̀kú fẹ̀mùṣù nínú ọ́fíìsì wọn ní Aso Villa lórí ọ̀rọ̀ Malami, lórí ọ̀rọ̀ El-Rufai. Tí bàbá dẹ̀ jẹ́ kó yé yín wípé ẹlẹ́ṣẹ̀ kò gbọ́dọ̀ lọ láì jìyà. Àbálọ àbábọ̀. Endorse second term Tinubu, àwa no expect kẹ́ endorse àwa. Èmi kàn tiẹ̀ ti mọ̀ pé ní endorse. Abẹ́yìn ò rí quietness tó wà ní northern part of Nigeria ni mo pariwo ẹ̀ títí fún yín. Láti last year December tán ti ju àdó olóró. Ṣé ẹ ò rí wípé not quiet? Notice.
kì í ṣe wípé àwọn nǹkan ò lọ society pé bí àwọn ń jí máa lọ oníkálukú máa lọ síbi iṣẹ́ òòjọ́ ẹ̀ politically àwọn nǹkan kan wà tó silent ṣe rí quietness yẹn silence yẹn ó dé dangerous gan ni ó dangerous gan ni èmi mọ̀ wípé they are up to something wọ́n fẹ́ bojú bàbá Tinubu jẹ́ bí wọ́n ṣe bojú bàbá Tinubu jẹ́ ní 2023 ní Lagos State èmi mọ̀ wípé Sultan ò ní endorse second term bàbá Tinubu you know why àdó olóró tó já sí ọ̀dọ̀ wọn ní Christmas time wàá rí wípé láti ìgbà àdó olóró yẹn for how many months la fi pariwo ká tó rí Sultan níta àtìgbà tá ti rí Sultan níta ẹ rí wípé ó shrink ó súnkì ó notice wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ before that àdó olóró every weekend every Saturday wàá rí Sultan ní ilẹ̀ Yorùbá kò wá tí sí àwọn A-list ọba wọn ò tí ì ṣe kankan láyé tí Sultan ò bá tí present nǹkan yìí ò tí ì ṣe ó notice àtìgbà December tó ti ju kinní yẹn ṣé o tí ì rí tí Sultan bá wá tó bá wá sílẹ̀ Yorùbá wá dé sí occasion kan àbí nǹkan kan ó wà scanty very very scanty unlike before àkàntì ẹ̀ wá mọ̀ bóyá ilẹ̀ Yorùbá gan ni Sultan wá jókòó sí bọ́dẹ̀ ṣe ń wá làwọn sẹ́tà Arab kan wá lóríṣiríṣi ń wá àti gbàdó olóró yẹn gbogbo ẹ̀ ó bẹ́ni pé stop bákan èmi máa ń observe nǹkan ni o mi ìmọ̀ bóyá ẹ̀yin náà notice ṣé èdè wá rí gbogbo bí ọ̀nà tí wọ́n fi ń kówó jẹ tí àwọn nọ́dẹ́nà àwọn Fúlàní caliphate tí wọ́n fi ń kówó Nàìjíríà gbogbo lẹ̀kùn yẹn ni bàbá Tinubu block ẹ wá ní kí Sultan kó fún yín kó endorse second term kò nílé endorse ẹ̀ another one tún ní ìdí tó fi ní endorse ẹ̀ ṣe mọ̀ wípé gbogbo head of state ó ní láti lọ máa forí balẹ̀ lọ́dọ̀ Sultan blueprint Sultan Fulani caliphate òun ni wọ́n máa fi govern Nigeria which is Sharia ṣùgbọ́n Tinubu ò lọ máa bá ìgbà tí Tinubu ò ti lọ máa bá wọn kó lọ máa bá Sultan ní pálàsì ẹ̀ kó máa kúnlẹ̀ lójoojúmọ́ bàbá kí ni kí n tún ṣe lérí nínú wíìkì yìí èwo la tún máa ṣe nínú mọ́ǹtì yìí àbí nǹkan kan tí ò sí yẹn tí Tinubu ò dẹ̀ gba blueprint lọ́wọ́ wọ́n dẹ̀ lo tactic tí gbogbo wa jọ mọ̀ insecurity láti jẹ́ kí Tinubu wà stagger bíi ti ìgbà Jonathan and so on ṣùgbọ́n wọ́n rí pé Tinubu ò ti ẹ̀ fọ́ wọ́n mọ̀ pé bàbá stubborn tó bá ń gbọ́ all the stubborn bàbá Tinubu náà pè bẹ́ẹ̀ politically all the stubborn bọ́yẹ̀ èmú ló náà wọ́n padà pàdé máṣí wọn ni wọ́n fẹ́ ṣe godfather fún president Bola Ahmed Tinubu ní Aso Villa Tinubu jẹ́ kó yé wọn wípé èmi gangan bàbá èmi gan ni mò ń fọba jẹ láìsí èmi bí Sultan ṣe lágbára tó kí ló dé tí Buhari tó fẹ́ kó become president for good 3 times ló try pẹ̀lú gbogbo we have vote awala ni vote anybody tá bá ti endorse the northern part of Nigeria kò lè become a president kí ló dé tí ìbò wọn nìkan àti power Sultan tí ò gbé Buhari as a president tí ò make as a president until tí bàbá Tinubu wá ṣe ẹ jẹ́ ká jọ kọ́ bluff wọn dànù ta ni Sultan tó ń halẹ̀ ta ni Sultan who you be ìwọ kọ́ ló ní Nigeria you are not the father of Nigeria. We don't have prime minister in Nigeria and you will never be. Ó lè jẹ́ olórí Mùsùlùmí and I'm very very sure pé gbogbo àwọn mọ̀nàfíkì àárín wa àwọn ọmọ Senegal tó ń ṣe bí òsín láàrin wa any one of them tẹ́ bá rí tó ti ń preach tó jẹ́ pé gbogbo preach ikú ni tó dẹ̀ jẹ́ wípé ìgbésí ayé àti ọ̀run ẹ̀ Allah kan tó lóhùn sìn kò mọ̀ kò ríro tó jẹ́ pé Sultan ló gbé sórí ibi gálà tó ń hàn kẹ̀kiri tó jẹ́ pé anything tí Sultan bá ti sọ gbúdọ̀ yírí ẹ̀ wo ìwọ tó bá ti sọ pé no wọ́n ní láti pa ẹni ti mọ̀ pé wọ́n ń ṣara wa wọ́n ń ṣọmọ ọkọ Yorùbá ọmọ Mali ni wọ́n Senegal Sudan náà ti wá kò ń ṣara wa wọ́n bí wọn sọ́dọ̀ wa ní báyìí de ọ̀rọ̀ ẹnu wọn lẹ́fi máa mọ̀ wọ́n pọ̀ mọ́ àlè original ọmọ àlè ni wọ́n kò sí olóríire ọmọ Yorùbá tó dájú tó dá excel àwọn ò dájú a kì í ṣọ̀dájú tó le tó yẹn àbí mo parọ́ ẹ̀yìn ìran mi gbogbo àwọn àlàyé kéékèèké tí mo ṣe sílẹ̀ kò ní jẹ́ kí Sultan lè endorse Tinubu ti mú wings wọn àbẹ́yìn ọmọ wípé bí àwọn Fulani caliphate wọ́n máa ń ṣe báyìí ni politically àwọn El-Rufai ẹ̀rí ni tí wọ́n bá sọ fún El-Rufai wípé there is going to be one particular period that somebody is going to bring him down to kneel down on his nails bó ṣe wà ní situation tó wà yìí that someone is going to put him where he belongs wàláì El-Rufai máa sọ pé kò ṣe nu Nàìjíríà wọn tí bí ẹni yẹn but hey wetin happen
everybody gan ti àbádàn El-Rufai sínú ibi tó wà kó náà lọ kó lọ ṣe kíni kó lọ enjoy àwọn nǹkan tó ṣe fún àwọn ẹlòmíì nǹkan tí El-Rufai fi ojú àwọn èèyàn rí that Bintin Bilishi àwọn Fúlàní caliphate they are heartless wọ́n ti báyé Nàìjíríà jẹ́ wọ́n ti jẹ Nàìjíríà run kọ́kọ́ sí wọ́n yẹn wọ́n ju pé níṣẹ́ o wọ́n believe pé Nàìjíríà wọ́n ti hijack Nàìjíríà every president tó bá ti jẹ́ has to put the head under them Tinubu ò wá ṣe ẹ wálẹ̀ endorse bóyá ikú ló lóko bóyá pàkúté ni 2027 Ọlọ́run amúwàjùgbà yẹn lọ nǹkan tó bá mú Sultan àti Fúlàní caliphate and the rest of gbogbo population fún àtàdánù tẹ máa pariwo tí ẹ ò lè gbé Buhari wọlé as a president until ìgbà tí bàbá Tinubu ṣe ṣe ẹ fẹ́ rí idán ẹ rí mẹ́mẹ́ ó ti mọ̀ pé bẹ́ẹ̀ ni kọ́kọ́ là lọ tẹ̀lé mi kó wá wo fídíò yìí ó kà mí. ṣùgbọ́n wọn àgbà 400,000 lọ́wọ́ ẹ̀ wọn àgbà 400,000 ó dẹ̀ ná àkáǹtì tó ń gba orí ọkìnrin ọkọ̀ mi ló wà. ẹ kọ́kọ́ ló péǹtì 400,000 tí wọ́n gbà lórí àkáǹtì ẹ̀ kó péǹtì ẹ̀ lókè bí àwọn alákatakítì àwọn ní wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ olóògùn ikú tí máa ń sáàbì yẹn ètùtù sí ní a máa ń fún lóòlù sí ìṣègùn jàgídíjàgì ìṣègùn tí kádà ìṣègùn tí yọ̀kan ilé tó bá wọ̀ ìbú lè wọ̀ bẹ̀ gbogbo ibi tó bá tọ̀ àwọn àìmọye bí olóòlù òní tó yẹ pé ẹ̀bẹ̀ yẹn tó wá máa ń bẹ̀ wá so èyí tó dẹ̀ ṣẹlẹ̀ ọmọ tó rìpọ́ọ̀tù lórí òótọ́ ló rìpọ́ọ̀tù evidence ẹ̀ wà á fi lè lọ́wọ́ kẹ́ tó kú. ẹ̀yin èèyàn ṣe ti rí ṣebí lady yìí ní ìyá ó dẹ̀ ní bàbá ó lọ́kọ ó láwọn ọ̀rẹ́ ó lẹ́bí ẹjọ́ ṣé kò sáwọn tó lè advice ẹ̀ ni torí mi understand ṣe ti gbẹ́rọ̀ lẹ́nu bàbá ẹ̀ ó tán wọ́n ní kò sí anybody tó gbowó lọ́wọ́ Wasilat wọ́n ní tí Wasilat bá ná gba 400,000 wọ́n ní kó mú àkáǹtì tó san owó yẹn àtàkáǹtì tó san sí Wasila jọ̀ọ́ nítorí Ọlọ́run ìwọ bá wa proof bàbá yìí wrong ìwọ ti sá nínú fídíò yìí pé àkáǹtì ọkọ ẹ ìwọ kan ṣe screenshot kó jù sí online kó jẹ́ kí gbogbo wa rí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ nǹkan wípé dára ibo ni bàbá Aláàfin tó ti fún Ìgbòho ní 1 million ṣebí mo lè receipt mọ́ bẹ́ẹ̀ sí zoom abẹ́ ẹ̀rọ orúkọ bàbá direct látàkáǹtì bàbá Aláàfin ni wọ́n fi san sínú àkáǹtì Ìgbòho ṣebí mo fi síbẹ̀ torí ẹ̀yin Doubting Thomas ẹ bá wa wọ́n nu Wasila kí ló dé ṣé wọn náà fẹ́ fi ṣe kókú lọ kárùn lọ ọ̀rọ̀ tó wà lẹ́jẹ̀sìn láàrin mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe ẹ jẹ́ sòótọ́ síbi tọ́rọ̀ wà bá sòótọ́ àákú bá sòótọ́ àákú àìṣe kúkú sòótọ́ yẹn kó dẹ̀ gbé wá ẹ̀yìn ìgbà yẹn bàbá yẹn tún tẹ̀síwájú wọ́n ní òtítọ́ láti lódodo òun ni Wasilat lórí rìkọ́ọ̀dù eégún yẹn tí ò bá jẹ́ wípé ó ní nǹkan tí Wasila wà up to ṣèbọ́kùnrin náà kí ló yẹ tó lọ sáré tó lọ ṣéǹjì tó kó sáṣọkọ ẹ tó wáṣọ ọkùnrin torí kò lè ṣe kí ni kò lè rí fídíò yẹn torí bàbá yẹn sọ fún àwọn tó wá interview wọn bẹ́ẹ̀ interview wà yẹn wípé kan tó bá ti parí nǹkan tó ń ṣe kan tó lọ àwọn á fún wọn ní proof wípé lóòótọ́ ni Wasila ló record ó dẹ̀ ń rojọ́ ó record Àmọ̀tẹ́kùn kan kí ló máa ń ṣẹ̀yìn pípù iná Wasila ọ̀rọ̀ ẹ lásọ títí lórí ètò mi lánàá lórí live títí dòrúdòrú pé kán lọ wọ́n ẹ wàá rojọ́ títí wàá fi ẹjọ́ yẹn wàá fi ránra ẹ lẹ́wọ̀n kò mọ̀ pé òun lè ṣẹ̀wọ̀n lórí nǹkan tó ṣe torí ó jẹ̀bi ní gbogbo ọ̀nà wọ́n ti make announcement síta more than a week káàkiri social media káàkiri rédíò everywhere gbogbo ẹ̀ la gbọ́ ta rí ó wà wíẹ̀ ó dẹ̀ tún mọ̀ọ́mọ̀ ṣe despite the fact ipò tún gbé ní Ìbàdàn bẹ́ẹ̀ ó tún go against ẹ̀ ìyẹn gan ti rán ẹ lọ sẹ́wọ̀n ṣé mùsùlùmí lè gbà yẹn ni wọ́n lè gbà á fún nǹkan tó ṣe fáwọn ológun ṣé mùsùlùmí ẹja sòótọ́ ṣé wọ́n lè gbé nǹkan tí wọ́n kọ́ make announcement pé nǹkan báyìí o bá ṣe máa ṣe nìyẹn o kẹ́yìn kan wá sọ wípé ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ wá lọ dùbù wọn lọ́nà ẹ wá lọ go against nǹkan tó ní kó má ṣe yẹn ṣé ẹ rò wípé bí àwọn oníṣẹ̀ṣe fọwọ́ mu yìí ló ní àwọn mùsùlùmí ṣe máa fọwọ́ mu ṣé ẹ ti gbàgbé nǹkan tó fojú Tani Ọlọ́run tó fi rí ni wọ́n máa lọ kidnap Tani Ọlọ́run àwọn ògo Ìlọrin mà ní máa lọ gìtá fi wá Tani Ọlọ́run kiri kó tó di pọ́n discover ìpọ́n ti jí gbé lọ sí Ìlọrin ni tó lọ sọ sínú ìgbèkùn inú ọgbọ́n ayé nínú òkùnkùn bírímù nínú lẹ́lẹ́ ń bẹ̀ Sharia court ní Ìlọrin náà gbé lọ ṣé kò yẹ kí wọ́n ti wá jíwọ̀ gan gbé báyìí
ṣé kò yẹ kí àwọn eléégún kí wọ́n ti wá jí ìwọ Wàsílà gan gbé kí wọ́n máa wá ẹ kiri eléyìí táwọn gan ṣe sáré ṣe cleansing fún ẹ kò yẹ kó tètè ṣe cleansing fún ẹ ti máa ń láàánú jù bóyá ká máa fi wèrè pọ́ọ̀tì wèrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan kára everybody wá lè balẹ̀ ṣé Wàsílà dẹ̀ ó máa lajú ẹ̀ kalẹ̀ báyìí títí tí àwọn àáfàá mọ̀nàfìkì ilẹ̀ kóòtù àjíire àwọn ọmọ ìran Málì wọ́n á dẹ̀ lò ẹ́ títí gẹ́gẹ́ bí irinṣẹ́ wọn wọ́n á dẹ̀ sìn ẹ́ dẹ́wọ̀n ó jẹ̀bi ní gbogbo ọ̀nà tí àwọn eléégún bá láwọn fẹ́ tèkì kéèsì yẹn hàn Wàsílà wàá ṣẹ̀wọ̀n kì í ṣe ògo Ọlọ́run àbí àwọn mùsùlùmí ẹ̀yin mùsùlùmí nìkan lẹ́ẹ̀mọ kóòtù lọ o àwa ò ní wọ́n ò ní gbé kéèsì yìí lọ sí ṣàríà kóòtù o abẹ́rẹ́ pé ṣàríà kóòtù náà máa gbé lọ ẹ máa wò ó ti yín ẹ tí mọ̀ kankan tá bá tún kọ̀ntínú láti wo fídíò yẹn ẹ rí nǹkan tó ń sọ lórí òrè àsàlátù ìyẹn ni mo tún gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta báyìí wọ́n ṣe nǹkan ní church wọ́n invite brother wa èrè àsàlátù ìkan lára àwọn tó kọ orin Islam ó mà lọ kọ orin bẹ́ẹ̀ ó mà gbọ́ orin tó kọ o ẹjọ́ ó ti dogun ẹ máa gbọ́rọ̀ burúkú ó tún ti di pípa ni ó ti bojú ẹ̀sìn jẹ́ ó ti àwọná àṣegbá àṣàwo kò gbé ṣàríà in fact ìgbà tó tẹ̀ ti sẹ́pẹ́ yìí mùsùlùmí original ọmọ Yorùbá wọ́n bẹ́lẹ̀ tá kì í ṣòsíwọ̀n èèyàn wọ́n ní ẹ̀ kì í ṣe original mùsùlùmí ìgbà tá ti máa pa ọkọ yín kẹ́ pa aya yín kẹ́ ọmọ yín dànù torí gbogbo nǹkan tí àwọn mọ̀nàfìkì ìtọ́mọ̀ kò ju pípa lọ àdẹ̀ tí ì rí ìmáàmù Tọ́líà kó pàyàwó àbọ̀mọ̀ ẹ̀ àbí kó para ẹ̀ dànù àti ìrí gbogbo àwọn mọ̀nàfìkì tó kú irú ilé tó kórùgbọ̀n wèrè àrùn yìí kó fi rẹ̀ ṣe sábù kó para ẹ̀ àfi pípa wọn ò ní oore ọ̀fẹ́ eré kan láyé pípa yìí ni ṣé nǹkan mi ti wà bẹ́ẹ̀ ni ẹ̀yin etí Wàsílà títí ká ẹ̀ tí dẹ́wọ̀n Wàsílà ìwọ rojọ́ títí kò fòbúrẹ́wà kò fi múra ẹ̀ lájẹ̀ ojú ẹ̀ máa tó bó ṣe ara ẹ̀ máa balẹ̀ ibẹ̀ ni kọ́kọ́ la tún yìí lọ ìtẹ̀lé. mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ mi mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò nífẹ̀ẹ́ mi tí wọ́n ń rìn mí kàkí pé kó lè tètè yá mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín mo dúpẹ́ gidigidi gan pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ ọ́fíìsì New Era tí wọ́n dúró tì mí gbogbo ìgbà tó jẹ́ pé wọn ò jẹ́ kí ojú ó tì mí bí n bá ti ń sọ ni wọ́n ń tẹ̀lé mi àwọn náà sì fi àwọn tó kájú ẹ̀ tì mí lẹ́yìn mo dúpẹ́ gidigidi gan mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà torí pé nígbà tó gunlé táwọn ọmọ fọ́nká wọn níbo làwọn fẹ́ rọ́ọ̀lù mọ́ ní ẹ̀yìn kan ẹ̀yà lọ́nú Àgbẹ̀kọ̀yà àjọ nira wa ni ẹ̀yìn kan ẹ̀yà lọ sí VDN àjọ wà ń bẹ̀ ni tọ́lọ́n bá sọ pé a tún ríra a sì padà wá sí ilẹ̀ Yorùbá láti bá dé ó ṣeé ṣe kí Ọlọ́run ó gbé agbára fún wa ju ta wà ń bẹ̀ tẹ́lẹ̀ lọ ṣùgbọ́n kí sí bá wà yìí ọlọ́pàá wá wà yìí a dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu tó fún wa nínú ẹkùn ẹ bá ṣe jàgàbá yẹn dáadáa a dúpẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí ó fún wa ní security ìwé ẹkùn yìí àwọn kan gbà wọ́n rò bá ń parọ́ a sì dúpẹ́ lọ gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n lọ bá bàbá Tinubu àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ bá ṣe kábíyèsí bàbá dáadáa Ọọ̀ni of Ifẹ̀. ẹ jọ̀wọ́ èyí ni ìròyìn tó tẹ̀ mí létí ní yàjò tí àwọn ọmọ Yorùbá ní kí n bá wọn gbé síta ẹ gbá kókó inú ìwé ìròyìn
nínú fídíò yìí tí wọ́n fi ṣọwọ́ sí mi òun láti rí níbi tí ààrẹ Ganiyu Ige Adams ààrẹ ọ̀nà kakanfò tí Yorùbá land ni wọ́n sọ̀rọ̀ bí ẹni wípé àwọn ti bọwọ́ lu ìrù ẹkùn o tí ó jẹ́ ti Olúọmọ Ìgbòho Òòṣà ipe kó máa báṣẹ́ rẹ̀ lọ kí àwọn ọmọ OPC lẹ́yìn wọn kí wọ́n má sì da Ìgbòho àti ìrù ẹkùn private group yìí rú. Àwọn ọmọ Yorùbá wọ́n máa yarí o wọ́n ní dára mo ní mo jẹ́ ayé wọ́n ní ká bá wọn pariwo síta kí ààrẹ Abdulganiyu Ige Adams kí ó má ṣe bí ẹni wípé àwọn ni olórí jagunjagun ilẹ̀ Yorùbá tí wọ́n endorse tán ní láti endorse kí gbogbo ọmọ Yorùbá tó gba ìrù ẹkùn private security. Wọ́n